ẹ wá jẹ́ àrìn díẹ̀ pé láàrin Muawiya àti Al-Hasan ibn Ali ǹjọ́ ta ti ẹ ń bẹ? Láàrin Muawiya àti Al-Hasan ibn Ali ìjọ́ta wa tí ó fi wá dé level one poison ààrẹ ni? Ẹja kan ọra fún wa ní ọ̀rọ̀ díẹ̀. Wọ́n ní Muawiya ibn Abi Sufyan radiyallahu ta'ala an idha laqiya Al-Hasan ibn Ali, wọ́n ní gbogbo ọjọ́ tó bá pàdé Al-Hasan ibn Ali radiyallahu anhu ma an ni tí ó mọ̀ sọ ni pé marhaban bibin rasulillahi sallallahu alaihi wasallam wa ahlan. Máa wọlé, máa rọra, máa gbéṣẹ̀ ní kọ̀ọ̀kan èrè ọmọ ọmọ nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní kódà wa amọ̀rọ̀ la umarrotan bi thalathi mi'ati alif, wọ́n ní kódà lọ́dún kan bi 300,000 dinar ni Muawiya ló àsáìnì pé ẹlọ́rìí bá ń gbé fún Al-Hasan ibn Ali. Kò sọ́ta láàrin wọn, ibi tí ò sì sọ́ta ẹ má mọ owó tà ń bẹ́. Kódà wọ́n ní Al-Hasan ibn Ali yuqdimu ala Muawiya fi khilafati kulli sana, wọ́n lọ́dọọdún lòun náà máa wá ń bẹ Muawiya wò. Ọdọọdún lòun náà ni máa wá ń bẹ Muawiya wò. A ní fàkọ́dìmọ̀ alẹ́ yìí dáta mọ́rọ̀, wọ́n níjọ́ kan gan wà bẹ Muawiya wò. Fàkọ́rẹ́ láwù Muawiya, a ní Muawiya bá ń sọ fún pé òun fẹ́ fún ọ ní ẹ̀bùn kan. Ẹ̀bùn tó ń wo bu ẹnìkankan rí lòun ó fún ọ, òun ò sì lè fún ẹlòmíì lẹ́yìn rẹ nìkan. Wọ́n ló sì kó owó tó tó owó ó kó fún Al-Hasan ibn Ali. Al-Hasan ibn Ali òun náà sì gbà ń jọ náà pé ẹ̀bùn rèé, èmi náà sì gbà á, olólùfẹ́ ara ẹni ní mọ̀ búni lẹ́bùn là mọ̀ ń gbà á. A ní àwọn méjèèjì jàmọ́ mùsùlùmí kò sọ́ta. Tá ń bẹ láàrin Muawiya àti Imam Al-Hasan, ìmọ̀ wa gba ẹ̀bùn Al-Imam Al-Hasan láti ọwọ́ Muawiya kò túmọ̀ sí pé kò sọ́ta láàrin ara wọn ni. Ẹ jẹ́ wa fún example kan. President wa, bàbá wa Honorable Muhammadu Buhari, kí ọlọ́ba kó bá wa lọ́rọ̀ ẹ̀mí rẹ̀, kó fún wọn lálàáfíà, kọ́ ló ṣe fún wọn láàkàyè, kó gáìdì wọn bí wọn ṣe tún Nàìjíríà sí, kí ọlọ́ba púpọ̀ wọn ṣe. Àlùbáríkà níbi wa Muhammad àti àwọn ará ilé rẹ̀, ìgbà tó kù tí wọ́n fẹ́ lò yìí, ó kéré nínú agbára Ọlọ́ọ̀ba láti tún kan ṣe. Kí ọlọ́ba kó fi Nàìjíríà lọ́kàn balẹ̀, kí ọlọ́ba kó fi Nàìjíríà lọ́kàn balẹ̀, kó gáìdì àwọn ìjọba wa, tí ó fi gáìdì wa, tí ó fi tọ́ wa sọ́nà, tí wọ́n fi tún ìlú wa ṣe dáadáa. Ìgbà tí kòrónà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìjọba Nàìjíríà wọ́n fi palíétífù kan wọ́n fi ránṣẹ́ sí àwa tá a jọ máa kẹ́kọ̀ọ́ ní Islamic Republic of Iran. Ìgbà tó wá dé ọ̀dọ̀ wa, ìgbà tí wọ́n há kínní yìí fáwọn student tó jẹ́ Nàìjíríà student, àwọn ọ̀kan nínú àwọn èèyàn wa wọ́n reject ẹ̀. Àwa kan àwa gbà á, wọ́n táwọn yẹn ni wọ́n reject ẹ̀. Ìdí táwọn yẹn fi reject ẹ̀ ni pé bóyá wọ́n níṣòro pẹ̀lú ìjọba Honorable Buhari, kí ọlọ́ba kó bá lọ́rọ̀ ẹ̀mí rẹ̀ kó fún aláàfíà. Àwa sọ fún pé ohun tó ẹ ṣe yìí kì í yóò bá láàka ìmọ̀ rárá. Number one, palliative tó fi ránṣẹ́ sí wa kì í ṣe property Honorable President Buhari, bẹ́ẹ̀ ni kì í ṣe ti senator, kì í ṣe ti gbogbo àwọn tí ó wà ń bẹ̀ tí kì í bá ṣe pé property Nàìjíríà ni. Ọmọ Nàìjíríà sì ni wá, a sì lẹ́tọ̀ọ́ lórí gbogbo nǹkan tó wà níbi Nàìjíríà yẹn. No matter bẹ́ẹ̀ ṣe lè ní ọ̀tá, bẹ́ẹ̀ ṣe lè ní ìkórira pẹ̀lú President Buhari tó èyàn ò túmọ̀ sí pé ká ẹ má gba ẹ̀bùn rẹ̀. Ọjọ́ fẹ́ fàyọ nìyẹn. Ìní ọ̀tá àwọn kan pẹ̀lú President Buhari kò túmọ̀ pé tí ìjọba Nàìjíríà bá gbé nǹkan wá sọ́dọ̀ wa káwọn wá gba nǹkan yẹn kò túmọ̀ síra, torí pé nǹkan tí ó gbé wá yẹn kì í ṣe property Honorable Buhari, President Buhari kì í ṣe property rẹ̀, bẹ́ẹ̀ ni kì í ṣe property àwọn senators, kì í ṣe property àwọn House of Assembly, gbogbo àwọn yẹn kì í ṣe property tí kì í bá ṣe pé property àwọn ọmọ Nàìjíríà ni. Tí ẹ bá wá fún wa tá a bá ti mọ̀ pé kì í ṣe àrọ́ọ̀mù dẹ̀dẹ̀ ni ká gbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Imam Al-Hasan àti Muawiya. Ẹ̀tọ́ Imam Al-Hasan, number one, ẹ̀tọ́ ẹ̀kọ́ máa hàn kàn yí kiri, òun náà ni Imam Al-Hasan. Ṣùgbọ́n torí pé Imam Al-Hasan fẹ́ protect àwọn Mùsùlùmí, wọ́n dìde kú lọ rí ààyè wọn kí Muawiya bọ́ ọ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí Muawiya wá fún Imam Al-Hasan ni o, nǹkan tó yẹ kí wọ́n gbà ni, ẹ̀tọ́ wọn ni, kì í ṣe pé torí pé kò sọ́ta láàrin wọn. Kí ọlọ́ba kó tú ẹnì kọ̀ọ̀kan wá sí, kí ọlọ́ba kó sì gbàgbélé ní ìbáadà.